ìyìn ògo lóye Olódùmarè ọba. Ọlọ́run ọba tó sọyẹ́ tó tún sòru, ọba tó ń jẹ́ mọ́ mi oníjẹ́ mọ́ mi mọ́, ọba tó dẹ́ni bí ẹni èèyàn bí èèyàn sí, ọba tó dá ọmọ Balógun ọmọ tó yọ̀ sí Olúwatóyìn sí. Ọlọ́run ìbà rẹ. A dúpẹ́ lọ́wọ́ ọba tó ń bẹ láyé tó tún ń bẹ lálákejì. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olùmarè tó kà ọ́ méè. Ọmọ Balógun arẹwà obìnrin, ẹ̀rín òjọ́ kọ́nà, kò sóbìnrin tó rẹ́rìn tí kì í fàìn láyé ń bí. Àfòsónú obìnrin nìkan ni òṣùwọ̀n léèyàn. Ọ̀rí Adéyínká Rọ́bìàt, ọmọ tó yọ̀ sí jẹ́ sáré ilé àwọn bàbá rẹ̀. Ilé ará òkè jẹun lábẹ́ òkúta tíá. Ìjẹ́ ewúrẹ́ tó jàre ẹ̀gbá lọ́jọ́ sí wọn léwékéwé lẹ́nu bàbá yín jẹ tí fi sanra. Àgùntàn ẹ̀gbá tó jàre ẹ̀gbá lọ́jọ́ sí wọn léwékéwé lẹ́nu bàbá yín jẹ tí fi sanra. Ilé ọmọ ẹ̀gbá mọ lùsàbí ọmọ dágbójọ bí. Ọmọ yúnmuyúnmu náà lóró òkè. Ọmọ yúnmuyúnmu lóró lọ́tà. Ọmọ òròkàn tí mo ní bàbá yín ó fi hàn mí lọ́jọ́ sí. Wọ́n ní kí n gúnyán lẹ́bẹ́, wọ́n ní ro kàkán bọ̀ lọ́jọ́. Bó bá gúnyán lẹ́bẹ́ mo ro kàkán bọ̀ lọ́jọ́. Kàkà kí bàbá yín ó forú ọ̀hún lọ̀ mí lọ́jọ́ sí. Pẹlẹbẹ igi náà ná gbélé mi lọ́wọ́ o. Àlódẹ́lẹ́ èkejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní bàbá yín ó forò yìí lọ̀ mí lọ́jọ́ sí. Wọ́n ní kí n gúnyán lẹ́bẹ́, wọ́n ní ro kàkán bọ̀ lọ́jọ́. Mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkán bọ̀ lọ́jọ́. Kàkí bàbá yín ó tún wá forò yìí lọ̀ mí lọ́jọ́ sí. Pẹlẹbẹ igi náà ná padà gbélé mi lọ́wọ́ o. Ọmọ aláṣẹ ìgbà tó wá dẹ́lẹ́ ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo ní bàbá yín ó forò yìí lọ̀ mí lọ́jọ́ sí. Wọ́n tún ní gúnyán lẹ́bẹ́, wọ́n ní ro kàkán bọ̀ lọ́jọ́. Mo bá gúnyán lẹ́bẹ́ mo ro kàkán bọ̀ lọ́jọ́. Kàkí bàbá yín ó wá forò yìí lọ̀ mí lọ́jọ́ sí. Pẹlẹbẹ igi náà ná gbélé mi lọ́wọ́ o. Èmi ò mọ̀ pé yúnmúyúnmú náà lóró òkè o. Ẹ̀yin ọmọ ẹ̀gbá ọmọ òrò lọ́tà. Ilé ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn lé ọmọ arídìí ògo lójú ogun ẹ̀gbá líyì púpọ̀. Bí n bá ń kọrin ewì ìfárẹwà inú mi a sì máa dùn. Ọmọ tó yọ̀ sí arẹwà ké pàtàkì rè. Eyín fún jowó ẹlẹ́yinjú ẹgẹ́. Arẹwà Olúwatósìn náà ni mò ń wí. Ẹni ó gbèrú Tósìn lóbìnrin olúwa rẹ̀ ò sọ nǹkan ròdòròdò nù. Ọmọ tí ò ga jù, ọmọ tí ò kúrú bàjẹ́. Ẹ wá wàrẹwà ròdòròdò rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tómi alàgbà ọmọ tó dá adélẹ̀ gbá. Ọmọbìnrin bí odó ọ̀sùn sún. Adélára bí ha epo amọ́láwọ̀ bí àlárì. Ọmọ tó yọ̀ sí Olúwatósìn eléjì ẹ̀gbẹ́. Tó bá rẹ́rìn lásán wọn ló gbé tọrọ Ọlọ́run. Tó bá rẹ́rìn àhà wọn ló gbé tànábì. Ògbó kó tọ́ kó dàgbà kó tágbàdà láyé ń bí. Bó ti wá wù kó pẹ́ láyé tó ò ní fàìsàn lògbà. Lọ́lá Olódùmarè ọba iwájú lójúkú ń gbé iwájú ló mọ̀ ń lọ. Àgbò fọwọ́ pa òní tirẹ̀ àdàgbà ó mu nítòsè. Ó ti sọdún èyí lọ́lá Olúwa kó o ṣèyí tó pọ̀ lókè èèpẹ̀. Iwájú lójúkú ń gbé iwájú ló mọ̀ ń lọ. Ọ̀rẹ́ rẹ̀ ọ̀wọ́n Adéyínká Rọ́bìàt ló ní kí n fèyí tì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ó níbejì rè ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.